mo kan mi nu fun aye ero eniyan ji podo do inu awon so ere gogo ere gogo ah what to bang bulu ah ma gogo be ra sono mo ni te fa ori ti jo le kan ah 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 Ma fun ni 500,000 naira la. Ego. 500,000. Ebi ko. Ah, ego. Ego. Ah. Ah. Kini onda. Aso to to la so yi. Baba alokun ni to se ma ko fun dry cleaner ni. Ege dun ni. Te ba wo eyin tun mo wo yi se bo won lo fun mi. Baba na ewo. Ewo awon ba je je. Awon ba ta gidi lele. Eh ta ta gidi wo to ba se epo gomi na lo nlo baba emi na fe lowo mo fe logo e e wa ko eni to ni ko lo se keso baba ko se gbon mi o eni to je ko kan ma help mi ni bo mo ri pe ogun mi lo nlo won lo logo re ni igba ti owo bi omo fowo sere ni won ni owo olowo le guna be ni aso ada so lo ga gba agora be ni o ori gbogbo to ni pa pata a da so lo ti e ah won wa wa be ti o ma toro lowo re baba ma di za zuze ni e do ko ja za zuze ara ti o ma ya gidigidi ni o ba ri to ku ni ese ni pe o ka kan be ti mo ti re lati bi ose kan o ka mu fun toba o kan wa bodo sun meji nu le re yo sun ni oni mojumo la yo sun ni ola mojumo otun la eyan leyin otun la o wa le mo kan to ba ti ri to ba le fi kan la lasan bayi tabi ko ora ye ko pa ya tabi ko fi pa leyin mo kan mi nu fun e no o ma ah egogo ego ni ego ni baje ego ego ah ego mi ko ti baje lo ma lo o ta se mo ti ma ti ri nje ni ma fun mi wo to to yen Ola yin ola nje it's okay. Ebo lo no me do to ya bi le. Ka agbo. Tun so fe mi bi. Ko ta be lo. Mo ko mi nu fun eyan o. Ani ko tele mi. O ma se. O ma se o. Ami nu fun ma ye. Mo ko mi nu o. Ile ah bi abi la de o. Gbogbo se pata so ya se lati se sinu bayi. Eh o wa pe le meta. To ba ti pe ko tun soro ninu aye o sugbon ro wo le meta ko to pe o e meta lo pe pe oya oluwole oluwole lo ko re oya oluwole o de ni o ro baba go sin kokon be mo ro fe pe sharp sharp ni oluwole okay kan to ba ti le pe gbogbo ogo ti o di ti e amo bo se wa ko tun soro mo laye o baba je ko ma lo eh be ni baba mo fe luwo Oluwole! Either to get the picture for the array. Either breaks the edge. Serpent shall bite. He that throws the stone will surely pass through. In Kamiji Mubawa, Akoko, one year near Basilo, the two do baby or loss of Kuni Leruloni. Olo Pota Koko Chinwa, do well over here. In lo je kin wa se bi eyin le mo se kini je mo pe ni eko ofe fawon eyan yes scholarship e je mo pe na nu scholars classif je mo pe na nu eh mo ti je alabapin orire latodo yin omo mi wa nu to ti se alabapin orire scholarship fun e mo pe e mo an ti o ba le lo school e mo fun won lowo an ti an fe kose e mo fun won ekose e to ti a se ekose ti o ti ri irinse e mo ra irinse fun omo mi wa nu ta ra irinse fun I'm a philanthropist actually ko tope mi ko n se yen tebi ni tori e le se wa wa lati bi mo ni wa dupe lowo yin ekeji e mo gbono e wo foto okay emi mo wa la pa bi e ri mi Eto wa lebe keji tayo re na e mo aburo mi lele yi aburo mi lele ki sa aburo yi o fe logo yi ki re yi bi buja abi mo ya ti mo so oye yi tayo se ma logo mi mo omo yi boy te wo yi bo ti bo o ti lo 20 years back
emi ni mo toju e bi mo emi kan mo fa yawo fun ko se nkan ti emi mo lo school bo se wa ayi se mo ye ka jo fun ti mo ka jo re pe de bu le jo ta ko se nkan ti me ke fun bo se wa aburo mi ni odo mi lo ngbe ile to ngbe gan mi mo gbe mu gba fun o se fe lo go te ayo ayo ma ko ku si mo da lo ti ma yo je o ba on the streets, me worry, me more be on my papa more yah. Sheesh, me more fear of him. Sheesh, me more continue to shift. Sheesh, me fear papi. Papa, me. Go see God to be ready. Me off where? Sheesh, no. I go sheesh. Abe ore ni ani ko wa seto to seto toto e owo baye ti un se ra won te ba bere lowo la wa so ti mo ko fu e emi mi o ti wo tu parti pas encore. Assez bien, ouais, papa, la roche, écoute, ni tout le monde, il y a un sang, écoute, dansé. Qui se boue, ouais, l'on peut la roche, ton dansé. A moi, à au coucou, moi, il y a ton fanny. Ase akoko da mi logun nu mo fo leyin iro ni adie le ma da yan logun nu gan ke to fo leyin monu e awon tadie o da logun nu won fo eyin monu adie to agbegile re ika won o mo bara un rogi o agbegile re ko mo emi mo ni ko lo wa en to ba mo pe olohun da lo to ti ni ogogidi to mo pe a le se ni femi re mi ta gba owo to n to ta gba fun o olohun to lohun wa wa nu n gba wa ba mi ko ni to n fe nu ma ni ah oda to ba ri be lo mu en to ba mo to ro ko wa le lo lo mu photo re wa kin ri ngba ti mo photo re lo ba di photo yin ma ni ah eni ti se ni lori ma ni so le ri aso teni yen ti lori bata teni yen ti lori ati fila teni yen ti lori oni ah oni mo ka so fun sere ni ko le ojo ko wa ma n to ba ri be to ba ri be to e pe yan ba ni emi o fun oni oka oka o lo fi gba laya to ba ti gba laya bayi yo di detere yo mo tele obo ni amuni muye ti muye renu ofure koye ko ni koye ti yen lo yo da be pe kan yen ti koye yen lo yo wa tele mo fe ke mo ti n pe ni aye se ma n pe aye aye ke mo pe obiri po ni le aye ko duro loju kan ke se pe to fe ran lo fe ran yin o sugbon ti n ba wa se le fun yin eyin o fi pe mi na alai mori ni mi ori te se le fe resan re eni so ju be lo aye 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 project oh na idea and dia ti ma gbowo fu emi consultant ti mo du bile lowo ha ba de ko se me ta be ti mo fo sole to ta mi ku na de be si dun emi lo ko I wo ti mo mo lori streets emi
gbogbo ti mo wa jọ as a brother. O fa e lọlọrun lọwọ. Eṣu ọta n ṣe bi ọrẹ o, ẹ ma gba fun, ma gba fun. O tọ n ṣe bẹẹ. Ìdààmú dàbò láyé mọ̀, eruku lásán ni. Asán lórí asán. Jesu lolugbala kedeyin lasan aye ofuru lasan ni o sebi boro baruju e o mo bi e o kadu asi o e o mo bi e o koju adu asi deyin lona apadi ogbon re o le gba o ofuru jakato ona agbele bu ife seji wa nibe o wa nibe e wa jesu lo re ti ko le o wa ti yawo e wa fa ye fun ko le to parisha se go bi aye we se trust what you are eyi ta lu o ni pageto wa sato eleda o sao